ne va pas mi so di ka kan la la sa bu da ri ya ko le de ko se e bi ni se ni ni di bai lo ni ari ya ko to la o je bekans ni ile ba lo pa to o fe se so pa ki o tun se ni bai kan se bi bai ni bi awon tun to ko se ni awa ta tun ready ka bi pa yi le lati ko pa ko ama sa pon ara gege bi asa le yin ba pe apara wa lo wa ma gaga wa ṣugbọn lode ti e mo yin le ti le oju ti la ani pa apara wa se po a jo joko a won le si ara wa ma wo pe a ki saba dara wa mo ruko la ma npo bo ki la be si ni pe lati ma munu ara wa dun lododun nigba ka awon agbagba na ndari wa wo ni si olodun ti gba lati pa lo si awon the most local government odo lo ndari e ta ba le joko bayi lati ma kura wa jo a le ma mu nu ara wa de lekọ pe elomi nu wa ti te ko se ba se nre papa tension lo pa elomi ninu wa bo se wa yi o kan da so bura ni to wa la bi aso wo jun to nlo lo ba wa wo pe ba won aje ma kura wa ko a le ma dara wa mu oni je pe njo ti enikan ekun o ko mo ka se mo dara wa mu ko ruko lo la bi se eto ayeye ni lakoko nigba todo koko pa joba ibadan la adi the most local government o je ko do mu dari e ba wa o pa wa ta jodo a kodo ma bara wa se ka dara wa mo ka mo pe nipa se ka le ma enla tara wa lati ma je ki ise ma do mo wa lowo bi awon agbagba wa bi ti lo lati le je ki se yo je ta le ku lomo lowo the most awa te wo yi director ni wa o je pe di oko yan lo wa labe wa o sise ninu awon te wo to wa bi are to je pe more than millions of naira lo ni se o police lo su o to je pe nko to ri titi e o je pa help lo eyan lati ran ijoba lowo ni bo ninu afani ti olodun fun mi mo be ijoba to wa lode lati wo pe awon eyan yi ran awon lowo lati ma je ki afani ise ko wa fawon eyan e to ma na golo that's cleaner e to ma je apprentice to je pe baker e to je pe e to wa len driver yeah, and all those people don't have bread. I'm gonna know what you want. For example, the world I said, well, what thousand have bread for anybody? Oh, my region 200 naira. Then back me a 12 by bread 5,000 naira. Would you want that's 1,000 naira? In a month, that's 30,000 naira. Even what you have for that minimum wage is tea, you don't have grandson. So I'm table, ah, Lord, your fair lad is so much job. You lay it up for quick as a book, say whoa. Ba se wo to ba do tin bo a le ko awon to wa lagbon ijoba jo lati wa wo eri ba se po to ati gan o a kan manage tori bi o le gba wa tan ba ni ka jade for example ni sami a ko rede bre emi mu ta so egbe da se mo da wo 220 this is that's why ko kon ta won bi be o pa 1000 wa lo wa bi ta re ti gba mu se wa o si bi much so lenu kan ke sala ifo ni pe ise yi ke ise se onidoti ise oro yin ko ran gan lo mo pe ise omo wo ni e se pe si yan ba se e se bread se se wa mu ko se to ko ti ko be o ise bread ti ko be sẹpẹrẹ ti kó pé sẹpà nígbà kan iṣẹ bẹẹ ni ló yẹ kó máa wó pé ogún kan gangan láyé sí owó kan búrẹdì mọ àwọn irinṣẹ ìgbàlódé mo láwọn tó jẹ pé kọlíìdì ló yẹ pé wọn yàgò tó dábẹ pé ó fà 50 million náà fi tó bẹ kí lọ ẹgbẹ owó ní kan búrẹdì láì tó lọ jáde ó wọ gbogbo àwọn tó kù kékèké tíjọba bá gbé wọn lápásìkò àárẹ ni táàsì ìjọba ń gbélé wa lórí ó ti wọ gbogbo ẹgbẹ lọrùn àsàmáwò náà ń gbé mọ náà 72,911 yẹn tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀ ìjọba máa ń fi àǹfààní pé ilé iṣẹ́ tó bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ wọn ò ní gbé táàsì lé lórí tí ó fi di nílá láti ní láwọn ẹsẹ̀ bá tọ́ bọ̀ ìjọba tó wà lóde òsì yẹn I want to build myself another state mo fẹ́ tayọ another state kẹ́mi náà wà lókè náà àwọn tó ń generate kánà revenue inú wọn bá kàgbé gbogbo nǹkan tán dálẹ̀ ó jẹ́ káwọn náà wà wọ́n tún fi ń gbowó lọ́wọ́ àwa a ń lọ ìjọba láti wò wá ṣe àwa bá ṣe wà nípa ayé ọbásanjọ́ kò gba táàsì ìrìn wa oúnjẹ dẹ̀ rọrùn pé torí oúnjẹ là ń gbà láti lè jẹ́ kó rọrùn fáwọn aráàlú ọdún mọ́tò wọ́n ṣe ń gbé táàsì ìrìn wa lórí ìyẹn lórí ló fẹ́ jẹ bread mọ́ ẹni sọ kíjọ bó jọ kán ràn wá lọ́wọ́ láti ran ẹgbẹ́ ìlọ́wọ́ ẹgbẹ́ tó tóbi ni ẹgbẹ́ tó pọ̀ ni ìní wọ́n gbé kù ọsibù kẹ má rèé èèyàn tó less than 15 bójú kò kéré tó ká sọ tẹ kọ́sítọ́mà tó rajà kúrò ìní workers ó kéré pé 50 people máa wà fún bakery kan out of 50 people yẹn kẹ́ni mo wá fọ́dà ní bakery kó má yìí sẹ́ mọ́ ìyẹn 15 ni
o ri se ba yen to ba wa ko ma nu re lo dun kan sugbon ton pe le wa lori ti do bojo ese mi akore de mi ko spray behind the parasitic polytechnic the ministry of post alaka ese bo number mi ni o na o 2027.3.7 gbogbo àwọn jẹ oníbàárà wa ní gbogbo ní all Oyo state ìmú all Nigeria torí wọn ní tí ò bá sí ara èjìká aṣọ òníkú lọ́rùn akí gbogbo yìí ajọ sọ̀rọ̀ pọ̀ ó sì ẹ̀jẹ̀ pé kò sí pàṣípàṣípà nípìnlẹ̀ wa torí kò sí àwa náà láwọn kan táwa ń jẹ lówó ẹ̀yin náà kan jẹ wá ló jẹ́ pé ìlú ńkọ ẹjọ́ ẹ máa páyà wa ẹ̀yìn bá fún wa àwòdà padà fáwọn tí ara lọ́wọ́ wọn tó kálukú náà jọ máa ní síjọba tó rẹ́dà àti fẹ́ ìbọdì ń lòun ṣùgbọ́n gbogbo bàbá yẹn ṣe àdúpẹ́ àṣùgbọ́n sí tàbí bẹ́ẹ̀ sí gbogbo ẹ̀yin ló jẹ́ kọ́sítọ́mà wa ẹni sọ mọ́ ẹni sọ bẹ́ẹ̀ni o ẹni náà ní sọnu àjọ máa rí sí àkàkiri ni o pásítà bébà ní ti à ń gbogbo ẹni gbogbo ẹni ẹwà náà ẹni náà wà á gbà pé sí gbogbo ń bọ̀ ni o ẹ̀sán náà.